By the grace of God, this morning, quickly, we are sharing together the hope, eternal hope of glory. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run ní àwùrọ̀ yìí, a sáré máa pín papọ̀ ìrètí ògo ayérayé. Eternal hope of glory. Ìrètí ògo ayérayé. And by the grace of God, our Father and the Lord have opened our eyes, shared with us yesterday the main theme of this gathering, the hope of His glory. A dẹ̀ sí nítorí ọ̀fẹ́ Ọlọ́run àwọn bàbá wa nínú Olúwa ti pín pẹ̀lú wa lánàá. Ìpàdé gẹ́gẹ́ tí í ṣe ìrètí ògo. And I'm standing on that foundation, standing on that definition. Wọ́n sì dúró lórí ìpìlẹ̀, ìtumọ̀ àti ìfilọ́lẹ̀ yìí. And by the grace of God, we all understand what hope means by the definition the man of God gave us yesterday. Gbogbo ọlọ́jà tí mọ ìtumọ̀, ohun tí a ń pè ní ìrètí nípa ìtumọ̀ tí àwọn bàbá wa nínú fún wa lánàá. Eternal hope of glory. Ní àwùrọ̀ yìí, à ń gbé yẹ̀wò ìrètí ògo ayérayé. Eternal hope of glory. Ìrètí ògo ayérayé. I want us to open our Bible quickly Mo fẹ́ jẹ́ kájọ sáré sí Bíbélì wa to the book of 1 John. sínú ìwé Jòhánù kìíní. 1 John Jòhánù kìíní chapter 3. orí kẹta. 1 John chapter 3. Ìwé Jòhánù kìíní orí kẹta. I'm reading verses 1 through 3. Mo ń ka ẹsẹ̀ kìíní, ìkejì àti ìkẹta. 1 John chapter 3. Ìwé Jòhánù kìíní orí kẹta. Verses 1 through 3. Ẹsẹ̀ kìíní, ìkejì àti ìkẹta. Behold, what manner of love the Father has bestowed upon us, that we should be called the sons of God. Therefore the world knoweth us not, because it knew him not. Beloved, now are we the sons of God, and it doth not yet appear what we shall be. But we know that when he shall appear, we shall be like him, for we shall see him as he is. And every man that hath this hope in him purifieth himself, even as he is pure. Ẹ wò ó, irú ìfẹ́ tí bàbá fi fẹ́ wa, tí a fi ń pè wá ní ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ gan ni a sì jẹ́. Nítorí náà, ayé kò mọ̀ wá, nítorí wọn kò mọ Ọlọ́run. Olùfẹ́, nísinsìnyí, ọmọ Ọlọ́run ni wá. Ohun tí a ó dà kò tí ì fi hàn sí wa. A mọ̀ pé nígbà tí Jésù bá yọ, bí ó ti rí ni, àwa náà yóò rí, nítorí a ó rí i gẹ́gẹ́ bí ó ti rí. Gbogbo ẹni tí ó ti ní ìrètí yìí nínú Jésù yóò wẹ ara rẹ̀ mọ́, gẹ́gẹ́ bí Jésù fúnra rẹ̀ ti jẹ́ mímọ́. 1 Peter chapter 1. Ìwé Pétérù kìíní orí kìíní. 1 Peter chapter 1. Ìwé Pétérù kìíní orí kìíní. Verses 3 and 4. Ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. 1 Peter chapter 1. Ìwé Pétérù kìíní. Verses 3 and 4. Orí kìíní ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. Blessed be God and Father of our Lord Jesus Christ, which according to his abundant mercy has begotten us again unto a lively hope by the resurrection of Jesus Christ from the dead, to an inheritance incorruptible and undefiled, and that fadeth not away, preserved in heaven for you. A dúpẹ́ fún Ọlọ́run, Bàbá Jésù Kristi Olúwa wa, tí ó fi ọ̀pọ̀ àánú rẹ̀ tù wá bíi sí ìrètí tí ó wà láàyè nípa àjíǹde Jésù Kristi kúrò nínú òkú. Ó fún wa ní ogún àìnípẹ̀kun, ogún tí kò lè díbàjẹ́, tí kò lè sá, tí a fi pamọ́ fún yín ní ọ̀run. By the grace of God, nítorí ọ̀fẹ́ Ọlọ́run, we know we have eternal hope of glory. A mọ̀ pé a ní ògo ayérayé, Incorruptible, tí kì í bàjẹ́, undefiled. tí ò lè sá. But this hope is not just a wishful thinking. Ṣùgbọ́n kì í ṣe nípa ìrònú lásán la fi ń ní. It is evidenced by the testimonies of the apostles, Ó á fi ìdí rẹ̀ múlẹ̀, a lè fojú rí nípa ẹ̀rí àwọn àpọ́stélì. who are living witness of the death and resurrection of the Lord Jesus Christ. Àwọn tó fi ojú rí ikú, tó jẹ́ alábàápín ikú àti àjíǹde Jésù Kristi. They bore the witness Wọ́n jẹ́ ẹ̀rí, and they confirmed the witness. wọ́n sì fi ìdí ẹ̀rí náà And múlẹ̀. I and you are the confirmation of the testimonies of the apostles. Ìwọ àti èmi, ó ní a fi ìdí ẹ̀rí àwọn àpọ́stélì náà múlẹ̀. Not only that, Kì í ṣe ìyẹn nìkan. we have a firm confirmation of what is written in the Bible, confirmed even by the Spirit in us. A ti lè fi ìdí rẹ̀ múlẹ̀ nípa àwọn àkọsílẹ̀ nínú Bíbélì
àti ẹ̀mí Ọlọ́run tó fi ìdí rẹ̀ múlẹ̀ nínú And wa. when we talk of the hope of glory, our own hope transcends this world. Nígbà tá a bá wọ́n sọ̀rọ̀ nípa ògo yìí, ògo tí à ń retí yìí, ó ju èyí tí a lè fi inú rò nínú ayé yìí lọ. And that's why Paul was saying that our hope is not limited to this world. Ìdílé tí Paul fi sọ wípé ìrètí wa kì í ṣe ti ayé yìí nìkan. And you see, if our hope is just limited to this world, then we are not better than the people of the world. Ó sọ wípé tó a gbé ayé nìkan ni ìrètí wa mọ, àwọn àtàwọn ènìyàn ayé a ò yàtọ̀ síra wa. But we have an eternal hope of glory, Ṣùgbọ́n a ní ìyè ògo ayérayé. reserved in heaven for us. Èyí tí a ti ṣe lọ́jọ̀ fún wa ní ọ̀run. The Bible says it is undefiled. Bíbélì sọ pé kì í ṣá, It cannot be corrupted. kò lè díbẹ̀jẹ́, It cannot be tainted. àbáwọ́ kò lè di ara rẹ̀. It is sealed by the blood of the A ti fi Lamb ẹ̀jẹ̀ Jésù ṣe èdìdí rẹ̀. and the Spirit of the living God. A sì ti fi ẹ̀mí àti ẹ̀mí rẹ̀ pẹ̀lú ṣe èdìdí rẹ̀. It is a lively hope evidenced by the resurrection of the Lord Jesus Ó Christ. jẹ́ ògo tó wà láàyè lójoojúmọ́ nígbà àjíǹde Kristi Jésù. And when he rose from the dead, Nígbà tí a jí dìde nínú òkú, he was able to show us ó lè fi hàn wá an evidence àrígbámú rẹ̀ that my hope, your hope, pé ìrètí ìwọ is àti not èmi only in this world. kì í ṣe ti ayé yìí nìkan. It has eternal consequences. Ó ní ṣe pẹ̀lú It ayérayé. has eternal benefits. Ó ní àǹfààní ayérayé. And it has eternal power. Ó sì ní agbára ayérayé. And that's why we're looking at the eternal hope of glory. Ìdílé ìtàfi gbéyàwó láwùrọ̀ yìí, ìrètí ògo ayérayé. When we begin to look beyond this Tá a bá world, bẹ̀rẹ̀ sí wò ju ayé yìí lọ, irrespective of whatever we are passing through, láì ní ìṣòro tí a ní àkọjá, irrespective of whatever is happening to láì us, ní ìṣòro tó ṣẹlẹ̀ sí wa, we can take consolation a lè ní ayọ̀, in the fact that I have an eternal hope of glory. a lè túra wa nínú nípa níní ìmọ̀lára àpé mo ní ògo kan èyí tí mo retí tí ṣe ògo ayérayé. Hallelujah. Amen. That's why Jim Reeves could sing, this world is not my home. Ìdílé ìtì akọrin ti rí ìṣúlẹ̀ sọ pé ayé yìí kì í ṣe tèmi. Just passing by. Mo kàn ń kọjá lọ nínú rẹ̀ ní. Hallelujah. Àmín. Irrespective of whatever is happening today, Láì ní ìṣòro tó ń là kọjá. when you have that hope, Tó o bá ní ìrètí yìí, that is what Stephen saw. ohun tí Sípíánù rí nìyí. That is what Stephen saw. Ohun tí Sípíánù rí nìyí. And when they were stoning him, Nígbà tí wọ́n lẹ̀ lókùúta, he was able to see beyond this ó world. lè rí kọjá ayé yìí. He was able to see into the eternal glory. Ó lè wò lọ tààrà The sínú ògo glory ayérayé of the yìí. Son of God. Ògo ọmọ bíbí kan ṣoṣo. The beauty of the Son of God. Ẹ̀wọ̀ ọmọ bíbí kan ṣoṣo. And people that saw him, they said that his face was shining like the face of an angel. Àwọn tó ní sọ pé ojú rẹ̀ débi ojú àwọn áńgẹ́lì. Brethren, Ara, let me tell you one thing. jẹ́ kí n sọ nǹkan fún ọ. When you begin to see the eternal hope of glory, Tó o bá bẹ̀rẹ̀ sí ní ògo ìrètí ayérayé and you yìí. begin to walk in the consciousness of this eternal hope, Tó o sì bẹ̀rẹ̀ sí rí nínú ìrètí every yìí. moment of your life will be a time of joy. Gbogbo ìgbésẹ̀ rẹ, gbogbo ẹsẹ̀ tó ń gbé yóò jẹ́ ti ayọ̀. Irrespective of whatever is happening around Láì you, ní ṣe ohun tó ṣẹlẹ̀ ní àyíká rẹ. irrespective of whatever the devil is doing. Láì ní ṣe ohun tí èṣù ń ṣe. And that is why even during this convention, we care not whatever the enemy wants to do, but one thing we know, we have an eternal hope of glory that faded not, incorruptible, that can never be defiled. Ìdí nìyí, nínú ìpàgọ́ yìí tí a ò fi gbójú sí ohunkóhun tí Sátánì lè ṣe, ṣùgbọ́n ìtẹ́júmọ́ ìrètí ògo ètí kì í díbàjẹ́ dání nínú Jésù Kristì. Hallelujah. Àmín. What are the believers' eternal hope? Kí ni ìrètí ògo ayérayé àwọn onígbàgbọ́? Just like I said, it transcends this world. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ó ju ti ayé yìí lọ. And that is the consolation we have every day to rejoice our hearts. Èyí ni ìtùnú tí a ní lójoojúmọ́ láti ní ayọ̀ sí inú. Whatever we are passing through, Láì ní ìṣó tí a ń là kọjá. we have an eternal hope. A ní ògo ayérayé. Let's turn ourselves to the Bible and see what the Bible tells us that is our eternal hope. Ẹ jẹ́ kí a lọ sínú Bíbélì kí a jọ yẹ̀ wò. Ohun tí Bíbélì pè ní ògo ayérayé wa Number gangan. one, Alákọ̀ọ́kọ́, resurrection from death and grave. ìjídìde kúrò nínú òkú àti orí ọ̀fẹ́. The Bible says, the power that raised Jesus from the dead, Bíbélì sọ pé agbára tó jí Jésù dìde kúrò nínú òkú on the third day, ní ọjọ́ kẹta. the Bible says there was an earthquake. Bíbélì sọ pé ilẹ̀ mì tìtì. There was an earthquake. Ilẹ̀ mì tìtì. Angel came
from above. Àwọn áńgẹ́lì tí òkè They ọ̀run rolled away sọ̀kalẹ̀. the stone. Wọ́n yí òkúta náà And the kúrò. Lord rose. Jésù dé dìde. And the Bible says Bíbélì sọ pé that same power agbára yìí that raised him from the dead, èyí tó jí Jésù dìde that yìí. same power Agbára kan náà yìí will lift us up. yóò Will raise us up. Yóò gbé wa Even dìde. though we die, Tí wọ́n bá bá tilẹ̀ the kú. dead in Christ, Ẹ̀dá kú nínú the Kristi. dead in Christ, Àwọn òkú nínú Kristi. they shall rise. Wọ́n dìde. We have that hope A ní ìrètí that yìí. one day, Pé ní ọjọ́ kan. one day, Ní ọjọ́ even kan. though we die, Bá a bá tilẹ̀ kú. we shall rise again. A ó jí dìde lọ́jọ́ Ours kan. is not after the grave, that is the end of the world. Ìrètí tiwa, ìpín tiwa kì í ṣe wípé tó o bá ti kú, ó ti tán. No, some people will tell you because that is the hope they have, that, after death, that is the end. Àwọn kan lè sọ fún ọ wípé tó o bá ti kú, ó ti tán. Irọ́ o, kì í ṣe ti Kìrìsìtẹ́nì tí àwọn ìpín tiwọn nìyẹn ni wọ́n sọ yẹn. There is resurrection for us. Ìjíǹde wà fún wa. Hallelujah. Amen. When you look at the Bible, 1 Corinthians chapter 15. Tá a bá wọnú ìwé Kọ́ríńtì kìíní orí karùndínlógún. 1 Corinthians Kọ́ríńtì kìíní orí karùndínlógún. chapter 15. Orí karùndínlógún. I'm reading verse 19. Mo ń kà láti ẹsẹ̀ kọkàndínlógún. And because of our time, I will just read a few of the passage. Nítorí àkókò wa, màá kọ́kọ́ díẹ̀ nínú àwọn ẹsẹ̀ yẹn ni. I read from verse 20. Mo ń kà láti But ẹsẹ̀ ogún. now Christ is risen from the dead and become the first fruit of them that slept. For since by man death came death, by man also the resurrection of the dead. For as in Adam all die, even so in Christ shall all be made alive. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ yìí ni pé a ti jí Kristi dìde kúrò nínú òkú, òun sì ní àkọ́bí nínú àwọn tí wọ́n kú. Nítorí bí ó ti jẹ́ pé nípasẹ̀ ènìyàn ni ikú fi dé, nípasẹ̀ ènìyàn náà ni àjíǹde òkú fi dé. Nítorí bí ó ti jẹ́ pé nípasẹ̀ Ádámù ni gbogbo èèyàn ṣe kú, bẹ́ẹ̀ náà ni ó sì jẹ́ pé nípasẹ̀ Kristi ni a sọ gbogbo ènìyàn di alààyè. Jesus is not just calling us as his children, Bíbẹ́ Jésù òkè pè wá ní but ọmọ he's rẹ̀ giving lásán. us the assurance that even though we die, there is resurrection for Ṣùgbọ́n ó us. fi ìrètí fún wa wípé bá a bá tilẹ̀ kú nínú òun, a ó jí dìde lọ́jọ́ kan. Not only that, Kì í ṣe ìyẹn nìkan. there is eternal life for us. Ìyè ayérayé wà fún wa. Hallelujah. Àmín. There is eternal life for us. Ìyè ayérayé wà fún wa. That after this world, Wípé lẹ́yìn ayé yìí, there is eternal life. ìyè ayérayé There wà. is life everlasting. Kí ayé tí kì í tán wà fún wa. Not in sorrow, Kì í ṣe nínú ìbànújẹ́. not in shame, Kì í ṣe nínú ìtìjú. not in agony, Kì í ṣe nínú ìrora. but eternal life of pleasure. Ṣùgbọ́n ìyè ayérayé ti ìgbádùn. Not only that, Kì í ṣe ìyẹn nìkan. the appearing of the Lord Jesus. Wíwá Jésù We fífara have that Jésù lẹ́ẹ̀kejì. eternal hope that Jesus is coming again. A ní ìrètí pé Jésù padà bọ̀ We shall lẹ́ẹ̀kejì. see him when he shall appear. A ó rí nígbà tí ó bá fara hàn. We shall see him when he shall come. Nígbà tó bá fara hàn láwọn sọ́mọ̀ gbogbo ojú It ni is yóò a rí. hope that can never be corrupted. Èyí jẹ́ ìrètí tí kò lè dìbàjẹ́. Not only that, Kì í ṣe ìyẹn nìkan. our body shall be translated A ó yí àgọ́ ara wa padà. to a celestial body. Sí ara tí kì í dìbàjẹ́. Oh, this flesh, when it is done, Ara nígbà tí ara ẹ̀ bá ṣiṣẹ́ rẹ̀ tán. when it is done, Nígbà tó bá parí we iṣẹ́ have rẹ̀. that hope of being clothed with a heavenly body A ní ìrètí wípé a ó gbé àgọ́ tí ọ̀run wọ̀ wá. that will never die again, Ètí kì yóò kú mọ́. that will never suffer again, Ètí kì yóò jìyà that mọ́. will not know pain again. Ètí kò ní mọ ìrora mọ́. Not only that, Kì í ṣe ìyẹn nìkan. we have an incorruptible inheritance in the Lord. A ní ogún tí kò lè dìbàjẹ́. An incorruptible inheritance A ní ogún tí kì í in dìbàjẹ́. Christ Jesus Nínú Jésù for Kristi. eternity. Fún ayérayé. Not only that, Kì í ṣe ìyẹn nìkan. the rapture of the saints. Ìgbàsókè àwọn àyànfẹ́. The rapture of the saints. Ìgbàsókè àwọn àyànfẹ́. No, I don't know, maybe some of us intermittently we just sit down and begin to think of our inheritances in the Lord, the Me- promises of the Lord, the eternal life that He has promised us, and you begin to envisage it, how glorious it will be, how wonderful it will be, how joyous it will be. That was what was keeping the fathers of faith firing on, going on, unrelenting, unwavering. They are never discouraged, irrespective of whatever comes their way. Mi ò mọ̀
bóyá tí ẹ máa ń jókòó ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan káwọ àwọn ogún tí a nínú Kristi. Àwọn ogún yìí jẹ́ ìyanu. Wọ́n jẹ́ tí kì í díbàjẹ́ kí a sì ṣe àṣàrè lé wọn lórí lẹ́ẹ̀rẹ̀kọ́rẹ̀ nígbà tí a bá lè fi ojú rí. Hallelujah. Àmín. Brethren, Ọ̀rá. we have the rapture of saints A ní ìrètí ìgbàsókè àwọn as àyànfẹ́. part of the eternal hope of believers. Èyí jẹ́ ọ̀kan lára àwọn ìrètí ògo ayérayé ti àwọn àyànfẹ́. Not only that, Kì í ṣe yẹn the nìkan. marriage feast of the Lamb, Ìgbéyàwó ti ọ̀dọ́ àgùntàn. where Jesus will marry us. Níbi tí Jésù yóò ti gbé wa ní ìyàwó. Hallelujah. Àmín. Hallelujah. Àmín. I was listening to somebody's message, Mo ń gbọ́ ìwàásù ẹnìkan. and he was sharing with us the husbandship of Jesus. Ó wá ń sọ nípa jíjí ọkọ Jésù. In fact, that day I prayed another prayer. Lọ́jọ́ yẹn, mo tún àdúrà gbà. Many of us, we need to catch that revelation. Ọ̀pọ̀ nu wa la gbọ́dọ̀ ní ìran yìí. I pray God will give us that revelation. Mo ń gbàdúrà pé Ọlọ́run yóò fún ìran yìí fún wa. The husbandship of Jesus. Jíjí ọkọ Jésù That Kristi. Jesus is your husband. Jésù ni ọkọ rẹ. He is coming to marry you. Ó ń bọ̀ láti wá gbé ọ ní ìyàwó. Hallelujah. Àmín. When you sit down, you meditate upon it, the relationship between husband and wife, then you translate it into what the Bible tells us in the book of Ephesians chapter 5, then you begin to understand the mystery of the husbandship of Jesus and the church. Tí o bá ní ìfihàn ìran yìí, wà wá bẹ̀rẹ̀ sí fi wé ohun tí a sọ pé ó yẹ kí ìbáṣepọ̀ ọkọ àtìyàwó kó jẹ́ nínú ìwé Éfésù orí 4. Èyí yóò wà fún wa ní ìran àti ìtumọ̀ jíjí ọkọ Jésù Kristi lé wa lórí. It's not only that you are going to be invited to the marriage feast of the Lamb, Kì í ṣe pé ó fi ìwé pé wà lásán nìkan síbi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. but we are going to be the center of attraction. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ ni ìyàwó ọjọ́ yẹn. We are going to be the center of Àwa attraction. gẹ́gẹ́ ni ìyàwó ọ̀sìnkì ní ọjọ́ yẹn. You will be there that day. Ó wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. I will be there that Màá day. wà bẹ́ẹ̀ ìjọ yẹn. Hallelujah. Àmín. That's a part of our eternal hope of glory. Èyí jẹ́ ọ̀kan nínú àwọn ìrètí ògo ayérayé wa. Not only that, Kì í ṣe yẹn the nìkan. reward and the crowns of the saints. Adé The àwọn reward and the crown of the saints. èrè àti adé àwọn àyẹ̀fẹ́. Hallelujah. Àmín. For all our labors, Fún gbogbo àwọn iṣẹ́ wa. all our efforts, Fún gbogbo àwọn ipa wa. all our going up and down. Gbogbo àwọn ìgbìyànjú wa. The Bible says God is not unrighteous to have forgotten our labor of love. Bíbélì sọ pé Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé gbogbo àwọn iṣẹ́ ìfẹ́ wa. Brethren, is an eternal hope of glory. Ara ó jẹ́ ìrètí ògo That ayé one day, wípé ní ọjọ́ kan I will be crowned. pé a ó dèmi ládé. One day, Ọjọ́ kan I will be celebrated. a ó ṣe àjọyọ̀ mi. One day, Ní ọjọ́ kan I will be crowned a ó dèmi ládé. for the souls won, Fún àwọn ọkàn tí mo jèrè. for the work I have done, Fún àwọn iṣẹ́ tí mo ti ṣe. for all the labor of the saints. Fún gbogbo àwọn iṣẹ́ àwọn àyànfẹ́. Hallelujah. Àmín. Not only that, Kì í ṣe yẹn nìkan. our tears shall be wiped away. A ó nu omijé wa nù kúrò. Are you crying today? Ǹjẹ́ o sunkún lónìí bí? Brother, are you shedding tears today? Arákùnrin, ǹjẹ́ o sunkún lónìí bí? I'm telling you this morning, Mo ń sọ fún ọ láwùrọ̀ yìí. have hope in the Lord. Ní ìrètí nínú Olúwa. He will wipe away your tears. Yóò nu omijé rẹ nù. He will wipe away your tears. Yóò nu omijé rẹ nù. Irrespective of whatever is happening in your life. Láì ní ṣe ohun tó ń là That is kọjá. our hope in Him. Èyí ni ìrètí wa nínú rẹ̀. All tears shall be wiped away. Gbogbo omijé wa la ó nù kúrò. And you know when somebody you love is embracing you and himself is wiping away your tears, you can imagine how glorious, how wonderful it will be. Tó o bá lè fi ojú inú wò, ẹnìkan tí ó tó nífẹ̀ẹ́ rẹ tó kú ọ mọ́ra nígbà tó sunkún tó nu omijé rẹ nù, ó lè ní ìmọ̀lára ohun tí à ń sọ yìí. Not only that, Kì í ṣe yẹn nìkan. we shall be like Him. A ó rí bí rẹ̀. We shall be like Jesus. A ó rí bí Jésù. We shall be like Jesus A ó dàbí rẹ̀ in glory, nínú ògo, in celebration,
Nínú àjọyọ̀. In joy. Nínú ayọ̀. We shall be like him. A ó dàbí rẹ̀. That's our hope. Èyí ni ìrètí wa. Eternal hope. Èyí ni ìrètí ògo wa. Not for one day. Kì í ṣe fún ọjọ́ kan. Not for 2 days. Kì í ṣe fún ọjọ́ méjì. Not for 3 days. Kì í ṣe fún ọjọ́ mẹ́ta. Unlike the Mount of Transfiguration. Gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ ní orí òkè ìpẹ́lárádà. Unlike the Mount of Transfiguration. Kì í ṣe bí ti orí òkè ìpẹ́lárádà. You know, Peter said, I want this thing to continue. Ṣé o mọ̀ pé Pétérù sọ pé àmọ́ fẹ́ jẹ́ kí eléyìí tẹ̀síwájú? But our hope Ṣùgbọ́n ìrètí wa. is everlasting. Ó jẹ́ ètò wà We títí láé. shall be like him. A ó dàbí rẹ̀. In glory. Nínú ògo. Forevermore. Láti In ayérayé. glory. A ó dé nínú ògo. Forevermore. Títí láéláé. Not only that, Kì í ṣe yẹn nìkan. we shall enjoy everlasting pleasure. A ó ní ayọ̀ ayérayé. There shall be everlasting pleasure. A ó ní ayọ̀ ayérayé. There shall be everlasting pleasure. A ó ní ayọ̀ ayérayé. No stress again. Kò ní sí làkàkà mọ́. No sweating again. Kò sí ìlàgùn mọ́. No struggling again. Kò sí lílọ sókè sódò mọ́. No jumping up and down again. Kò sí ìrìnkiri mọ́. Traveling up and down is no longer there again. Lọ lónìí lọ lọ́la kò ní sí mọ́. Brother, that is our hope. Èyí ni ìrètí wa ará. Sister, that is our hope. Arábìnrin èyí ni ìrètí wa. And that is why we keep rejoicing in him every day. Ìdí ní ìta fi ń yọ̀ nínú rẹ̀ lójoojúmọ́. Believers, these Ayọ̀. are areas of our strength. Onígbàgbọ́ yìí ni okun wa. Things we remember every day. Àwọn tí a rántí lójoojúmọ́. Things you ought to lay in your heart every day. Àwọn tó yẹ kó gbé sókè ní Things to lójoojúmọ́. celebrate every day. Àwọn tó yẹ kó máa ṣàjọyọ̀ yẹn lójoojúmọ́. Above all, Lékè gbogbo rẹ̀. above all, Lékè gbogbo rẹ̀. let's look at what the Bible says. Ẹ jẹ́ ká wo tí Bíbélì sọ. The Bible says Bíbélì sọ in wípé. the book of 1 Corinthians chapter 2 verse 9. Nínú ìwé Kọ́ríńtì kejì orí 1 kẹsàn-án. Corinthians chapter 2 verse 9. Kọ́ríńtì kejì orí kẹsàn-án. Eyes have not seen it. Ojú ò tí ì rí. Ears have not heard. Etí ò tí ì gbọ́. What he has laid in stock in glory for them that love him. Ohun tó ti ṣe lọ́jọ̀ nínú ògo fún àwọn tí ó fẹ́. What a glorious hope. Kí ni ìrètí ògo yìí Eyes jẹ́? have not seen it. Ojú ò tí ì rí. Ears have not heard. Etí ò tí ì gbọ́. What he has laid in stock for the people that come to him. Ohun tí ó ti ṣe lọ́jọ̀ fún àwọn tó sá sọ́dọ̀ rẹ̀. Those that belongs to him. Àwọn tí ó jẹ́ tirẹ̀. Brethren, Ará, are you one of them? ǹjẹ́ o jẹ́ ọ̀kan lára wọn? Are you one of them Ǹjẹ́ o jẹ́ ọ̀kan lára wọn? that will experience this eternal glory? Ètí ò jẹ́ alábàápín ìrètí ògo ayérayé yìí. That will enjoy this eternal glory. Ètí ò jogún ògo ayérayé yìí. Paul said, if our hope is only in this world, Paul sọ pé tí ìrètí wa bá we jẹ́ ti are ayé the nìkan, most miserable of all. àwa ní àbòsí jùlọ. But alas, we have an eternal hope of glory Ṣùgbọ́n àwa ní ìrètí ògo ayérayé. that goes beyond this world, Èyí tó ju ayé yìí lọ. that goes beyond what you can see, Èyí tó ju ohun tí o lè rí lọ. that goes beyond what you have ever heard with your ears, Èyí tí ó ju ohun tó ti gbọ́ sétí lọ. that the Father of glory has kept in stock for us. Èyí tí bàbá ògo ti ṣe lọ́jọ̀ fún wa. Brethren, Ará, Jesus has not just called us to gather together in vain. Jésù ò pè wá jọpọ̀ lásán. He has called us together Ó pè wá láti péjọpọ̀ that he might celebrate us. kó lè bá a ṣe àjọyọ̀ wa. He has called us together. Ó ti pè wá papọ̀. And that is why he's sharing this word with us. Èdí ní tí ó fi ń gbé ọ̀rọ̀ yìí pẹ̀lú wa. You're giving your life to Jesus is not in vain. Pé fífẹ́ ayé rẹ fún mi kì í ṣe lásán. There is hope for you. Ìrètí wà fún ọ. There is hope for you. Ìrètí wà fún ọ. How do we maintain this eternal hope? Báwo la ṣe lè tọ́jú ìrètí ògo ayérayé How do yìí? we walk in the reality of this eternal Báwo hope? la ṣe ní máa rìn nínú òtítọ́ ìrètí ògo ayérayé yìí? You know, today many are falling aside. Ǹjẹ́ o mọ̀ pé lónìí ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣubú tí ẹ̀gbẹ́ ọ̀nà? Just like what the book of 2 Peter chapter 3 verse 4 says. Gẹ́gẹ́ bí ohun tí ìwé Pétérù kejì orí kẹta ẹsẹ̀ kẹrin sọ. And because many things are happening around. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ń ṣẹlẹ̀ ní àyíká wa. Because the Lord delayed his coming. Nítorí pé Jésù pẹ́ dé. Many people are beginning to query his promise of coming back. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wò wípé ṣé lóòótọ́ ló sì ló ń padà bọ̀ bí? Many people are beginning to doubt even that hope. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣe iyèméjì
ìrètí yìí. Many people are beginning to, to relax, to look back, to consider their way. Ọ̀pọ̀lọpọ̀ ló ti rẹ̀. Àwọn kan sì ń bojú wẹ̀yìn. Àwọn kan tún fẹ́ tún ìpinnu ṣe. But, brethren, Ṣùgbọ́n ara. we are not among of them that turn back to perdition. Ṣùgbọ́n àwọn ò gbọ́dọ̀ jẹ́ kanú àwọn tó ń bojú wẹ̀yìn sí ìparun. How do we maintain this hope? Báwo la ṣe lè How ṣe do we tọ́jú rẹ̀? renew this hope? Báwo la ṣe lè tẹ̀síwájú nínú rẹ̀? Number one, Alákọ̀ọ́kọ́. we have to be diligent and not slothful in the things of the Lord. A gbọ́dọ̀ ṣaápọn nínú ohun gbogbo tí ń ṣe ti Olúwa. Be diligent and not slothful. A gbọ́dọ̀ ṣaápọn ká má jọ̀lẹ̀ nínú ohun tí ń ṣe ti Olúwa. That which you are holding, hold it firmly. Ohun tó dìmú yẹn dìmú ṣinṣin. That faith of yours, hold it firmly. Ògo tí o dìmú yẹn ìgbàgbọ́ rẹ yẹn dìmú ṣinṣin. That your salvation, hold it firmly. Ìgbàlà rẹ yẹn dìmú ṣinṣin. Hallelujah. Àmín. A man of God was talking one day. Ìránṣẹ́ Ọlọ́run kan sọ̀rọ̀ ní ọjọ́ kan. And you see, you know that in some circles, they preach a lot of this eternal salvation, that you can never lose your salvation. Once saved, you are saved eternally. Ìjọ mọ̀ pé àwọn abala kan nínú onígbàgbọ́ gbàgbọ́ wípé ní kété tó bá ti jẹ́ ní ìgbàlà kò ṣeé ṣe fún ẹ kó o sọ ìgbàlà nù. Ìgbàlà yẹn jẹ́ títí láé. But this man, one of the high flyer preachers, he came back to the pulpit and he was telling his congregation, look, brethren, you need to maintain your salvation. You need to keep your salvation. Salvation is not once you are saved, you are saved. You can lose it. Ìránṣẹ́ Ọlọ́run yìí tó jẹ́ gbajúgbajà yìí, ó wá padà lọ bá ìjọ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí sọ pé wò ó jẹ́ nsọ tó rọ̀ fún ọ. O lè gbọ́dọ̀ tọ́jú ìgbàlà rẹ. Tó o bá sọ ìgbàlà nù, o lè sọnù. Ṣùgbọ́n gbìyànjú wípé o ò sọnù kó o tọ́jú rẹ̀ dáadáa. The Bible says, work out your salvation. Bíbélì sọ pé ṣiṣẹ́ tọ ìgbàlà rẹ lẹ́yìn. You need to maintain it. O gbọ́dọ̀ ṣe lọ́jọ́. You need to hold it. O gbọ́dọ̀ dìímú. That's your faith. Ìgbàgbọ́ rẹ yẹn. Be diligent with it. Kó o ṣaápọn pẹ̀lú rẹ̀. The one that is committed into your hand. Èyí tá a fi lé ọlọ́wọ́ yẹn. Be diligent with it. Kó o ṣaápọn pẹ̀lú rẹ̀. Hold it firmly. Dìímú ṣinṣin. Don't compromise the faith. Má gbọ́dọ̀ ìgbàgbọ́ rẹ. Unfortunately, the days of social media, the days of TV, the days of, internet is corrupting a lot of believers. Ṣùgbọ́n ṣe láàánú pé ohun tó ṣẹlẹ̀ ní orí ọ̀rọ̀ ayélujára ó ti ń ba ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ jẹ́. Many are coming with strange doctrines, strange biblical interpretations, things that does not even follow the word. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń tẹ̀lé àwọn ẹ̀kọ́ òdì tó sì túmọ̀ Bíbélì sódì àwọn tí ò tiẹ̀ ṣe gbọ́ sétí rárá. When you begin to follow these things, you lose your focus and you can eventually lose your hope of eternal glory. Tó o bá bẹ̀rẹ̀ sí tẹ̀lé àwọn nǹkan wọ̀nyí, mo jẹ́ kí n fi dá lójú wípé a ó sọ àfojúsùn rẹ nù, ó sì pàdánù ògo ayérayé Be yìí. diligent and not slothful in the things of the Lord. Rí i dájú pé o ṣáàpọn, o sì ṣọ̀lẹ, o káàárẹ̀ nínú ohun tí ṣe ti Ọlọ́run. Number 2, Ẹlẹ́ẹ̀kejì. live holy life every day. Máa gbé ìgbé ayé ìwà mímọ́ lójoojúmọ́. Let holiness be your watchword. Jẹ́ kí ìgbé ayé ìwà mímọ́ kó jẹ́ Without àfojúsùn which rẹ. no man, no woman, no pastor, no bishop shall see the Lord. Láìsí èyí ni kò sí ọkùnrin kan tàbí obìnrin kan, olùṣọ́ àgùntàn kan, bíṣọ́ọ̀bù kan tó lè rí Olúwa. Live a holy life every day. Gbé ìgbé ayé ìwà mímọ́ lójoojúmọ́. Number 3, Ẹlẹ́ẹ̀kẹta. be sober and be vigilant. Rí ara rẹ sílẹ̀ kí o sì máa ṣọ́nà. Be sober and be vigilant. Tẹ́rí ọkàn rẹ bá kó o sì máa ṣọ́nà. Live a conservative life. Gbé ìgbé ayé ìtẹ̀lọ́rùn tí ò pariwo. Not a life that is jumping up and down. Kì í ṣe ìgbé ayé tó ń fò sókè sódò. You know, these days many are jumping from church to church. Ìjọ mọ̀ pé lónìí ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣí kán sínú ìjọ kan bọ́ sí kan. Many, they will it's coming in the morning, in the evening they have a CAC they go to. Láàárọ̀ wọ́n lọ sí Just Come lọ́sàn-án ẹ ti bá wọn CAC. Do you know that some people still visit the white garment church? Ìjọ mọ̀ pé ọ̀pọ̀ ló sì lọ sí ìjọ aláṣọ funfun. Be sober and be vigilant. Dára sílẹ̀ kí o sì máa ṣọ́ra. Be careful of the next person beside you. Kí o sì máa kíyèsí ẹ tó jókòó tí ọ. Be careful of strange doctrines. Kó o máa kíyèsí àwọn ẹ̀kọ́ òdì. So that you will not lose that hope. Kó o má bàa sọ ìrètí So inú. that you will not regret your eternity. Kó o má bàa kábàámọ̀ ìrètí
ayérayé yìí. Number 4. Ẹlẹ́ẹ̀kẹrin. Lay aside every weight that can weigh down your hope. Fi lélẹ̀ ní ẹ̀gbẹ́ kan àwọn ohun tí ó rọrùn láti dìbọn ni. Every weight that can weigh your faith down. Àwọn ohun tó rọrùn láti dìmọ́ ni. Every Fi wọ́n lẹ̀. weight that can distract your attention. Àwọn ohun tí ó rọrùn láti gbé ogbó ní ojú ọ̀nà. Lay them aside. Fi wọ́n lélẹ̀ ní ẹ̀gbẹ́ kan. Every sin that can distract your attention. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó rọrùn.